Yétúndé Dòyìnsọ́lá ọmọ ọlọ́jọ́ ìbí òkú oríire ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé Dòyìnsọ́lá ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o Dòyìnsọ́lá ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ìyá ọkọ ni mo tún dé o. Akọni ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Ayẹyẹ ni mi ọmọ yẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ ṣá ni mi ọmọ yẹdoyẹdo. Òréré rẹ ni mi ọmọ yẹlúyẹlú. Ṣebí torí Yétúndé Dòyìnsọ́lá òun ní ṣe wíṣọ́ o. Ìgbà yìí lọ́lá tó tún ti lè kọ́ lọ́dún. Olúwa ṣe yìí tó tún ti lè kọ́ lọ́dún. Èní gọ́gọ́ ní ṣọjọ́ bí rẹ̀. Ìgbọ́dún ọjọ́ kan ni o. Orí ajé ò pẹ́ láyé. Orí ajé ò ṣọlẹ̀ bàbá rẹ̀ pẹ́kọ́ ní kése. Ìgbà rẹ̀ tó dùn yọ̀ lọ́wọ́ níjó burú mọ́ ẹ lójú. Pẹ́pẹ́pẹ́ léwu ṣe nílé àárọ̀. Orí ajé ògbó bí olú gbogbo tí í gbò. Olúwa Dòyìnsọ́lá o. Wàhálà bí ìlàlà lókìtì ẹ̀fọ́. Orí ajé ògbó bí àgbàkọ àgbàkọ. Tí bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ òun táyé. Ó gbogbogbò. Ó fọmọ owó sóde ọ̀rọ̀ ọmọ owó yọ títí ọmọ owó dókínì. Kò sí bó tilẹ̀ wù kó o pẹ́lẹ́ ayé yìí tó. Ó ní mú lórí ọmọ rẹ̀. Ṣé bí òyìn mọ̀ tiẹ̀ nínú afárá? Ìrọ̀ èjò lámọ̀ tiẹ̀ nínú àpà. Ṣé láwọn mọ̀ tiẹ̀ lára èrè? Èyí ní ṣọjọ́ bí rẹ̀. Èyí lọ́jọ́ tí màmá bí ẹ sílẹ̀ ayé. Èyí lọ́jọ́ o. Lọ́jọ́ tó bí ní sílẹ̀ ayé ọjọ́ tó lápẹ̀rẹ̀ ni. Ọjọ́ tí à ń kẹ́ ó ń ta mí o, ó ń rọ mí o, ẹ bá ń gbàgbà mi, ẹ bá ń gbẹ́sẹ̀ mi, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó dilé ìwòsàn gangan. Ọjọ́ yẹn ló bí Dòyìnsọ́lá sílé ayé. Ọjọ́ yẹn ló bí Dòyìnsọ́lá sílé ayé o. Onídàájọ́ òpẹ́ láyé, máa dúpẹ́ fẹ́lẹ́dà rẹ̀. Ọ̀pọ̀ lọ́jọ́ bí ìsáyé tí wọ́n ò ti dá ayé mọ́. Ìgbà yìí ló lọ́jọ́ rọ̀lẹ́. Ní àbá ìdílé ọmọ bàbá rẹ̀. Ilé ọmọ lọ́tà odò. Ọmọ lọ́tà odò. Ọmọ lọ́tà odò. Ọmọ arọ́dẹ́dẹ́ wọ̀ náà mi. Ọmọ kọ́mọdé máa fẹ́lẹ́ jà. Ọmọ àbíkọ́ níyànjú ẹ̀gbà. Àbíkòkò sọ́yọ́jú kẹ́tù. Ọmọ amúkọ̀mù kọ́mú yọjú àwọn ọ̀dà omi. Ilé ọmọ onímọ̀kú àjìnà. Ọmọ lẹ́sàmì ànádòru. Ọmọ òwòye sẹ́sẹ́ ibà. Ọmọ àdókúta mẹ́gbẹ́sù. Kẹ́lẹ́ rí ń ká ẹsẹ̀ lẹ́gbọ̀dọ̀ òru ni. Ilé ooo. Ìgbà yóò. Ọmọ àjànà ọ̀tà. Tó ní ilẹ̀kùn ìjọba bòmí lọ. Ọmọ níta sáré kọjá. Àbítájọ́ mọ̀ lẹ́sẹ̀ bí èsìsì. Ọmọ wọ́mù lọ́rọ̀ òkè o. Yọ̀mù báyìí lọ́rọ̀ òkú. Ọmọ rò tí pàgọ́ ọmọ rò tí pọ̀pẹ̀. Ọmọ rò tí pàgbágùdà ní wọ́n kìlẹ̀ wọn bàbá rẹ̀. Ilé o Dòyìnsọ́lá òkú ọdún. Ọmọ àgàràwọ̀ ẹlẹ́mọ̀ṣọ́. Ọmọ àgàràwọ̀ ẹlẹ́mọ̀ṣọ́ òkú ọdún. Òkú àṣeyẹ. Ó nígbọdún eléyìí ṣàṣemọ lágbára Ọlọ́run ọba. Ìgbọ̀dún ọjọ́ kan ni. Bọ́bá wa níta lọ́kọ̀ọ̀rẹ́ mi sí ẹ létí. Àkànní akẹ́wì òun lèmi jẹ́. Ọmọ lọ́ta odò ọmọ arọ́dẹ́dẹ́ wọnú omi. Kílé má dìgbò ní ilé bàbá rẹ̀. Kílé má dìgbò ní ilé bàbá rẹ̀. Kejì mi má ṣe wù níbẹ̀ kílé má dìgbò. Kílé má dìgbò ní ilé bàbá rẹ̀. Kílé má dìgbò ní ilé bàbá rẹ̀. Kejì mi má ṣe wù níbẹ̀.